Ẹ káàárọ̀, orúkọ tèmi ni Olúwakẹ́mi, aya Ìrètè. Èjì ni mí tí mi ìbẹ́ nìkan ṣọ̀tá, ẹni ìjírí òun lè jí ń pa. Kí la fẹ́ gbé yẹ̀wò láàárọ̀ yìí? Òun ni ìró èdè. Ìró èdè tí àwọn olóyìnbó ń pè ní speech sound. Kí ni ìró èdè? Ìró èdè ni ègé tí ó kéré jùlọ tí a lè fi etí gbọ́ nínú èdè. Ẹ jẹ́ n tuntun pè. Ìró èdè ni ègé tí ó kéré jùlọ tí a lè fi etí gbọ́ nínú èdè. Àwọn ni lẹ́tà tí a fi ń kọ èdè sílẹ̀ tí à ń pè ní alifabeeti. Àwọn ni lẹ́tà tí a fi ń kọ èdè sílẹ̀ tí à ń pè ní alifabeeti. Ẹ jẹ́ kí a kà á lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ni A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, T, U, V, I. Ẹ jẹ́ a tún kà á lẹ́ẹ̀kan sí. A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, T, U, V, I. Àwọn ni alifábẹ́ẹ̀tì èdè Yorùbá. A pín alifábẹ́ẹ̀tì èdè Yorùbá yìí sí ọ̀nà 5 ó lé ní ogún tí àwọn olóyìnbó ń pè ní 25. Ẹ mọ̀ pé tí èdè òyìnbó 26 ni, ṣùgbọ́n títí èdè Yorùbá 25 5 ó lé ní ogún òun ni. Alifábẹ́ẹ̀tì èdè Yorùbá pín sí ọ̀nà méjì. Òun ni kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Fáwẹ́lì nínú alifábẹ́ẹ̀tì ó jẹ́ méje. A, E, I, O, U. Òun ni fáwẹ́lì tó wà nínú alifábẹ́ẹ̀tì èdè Yorùbá. Èyí tó kù tó jẹ́ 2 ó dín ní 20 òun ni ti kọ́nsọ́náǹtì nínú èdè Yorùbá. Alifábẹ́ẹ̀tì ó pín sí ọ̀nà méjì: kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Kọ́nsọ́náǹtì fáwẹ́lì wá jẹ́ 7, èyí tó kù tó jẹ́ 22 òun ni kọ́nsọ́náǹtì nínú èdè Yorùbá. A ní rí jù báyìí lọ, a tún máa tẹ̀síwájú ní ọjọ́ mi. Ẹ máa yáṣẹ́ o, ire.